Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún wí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ẹ̀mí inú àwọn wòlíì mímọ́, ẹni tí ó tó yìn, ẹni tó kì, a tó bọ bí orí, alágbára ní ìṣànlú ọ̀run. Olúwa àwọn olúwa lórúkọ rẹ̀, ẹni tí gbogbo ipá àtagbára ń bẹ lọ́wọ́ rẹ̀, àìkú tí ń gbé iná ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ nínú àwọn ìmọ́lẹ̀, ògo nínú àwọn ògo, ọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, agbára ń bẹ nínú rẹ̀. Olúwa o ṣé o, torí pé o tún fún wa lórí ọ̀fẹ́ lónìí, láti tún wà níwájú rẹ. Jọ̀ọ́ gbólóhùn kan ni mo fẹ́ kó o gbà ládùúrà kí n tó súre fún ọ. Ṣùgbọ́n kó tó di pé o lọ síbẹ̀, mo fẹ́ kó o máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé mi, Ọlọ́run ṣàánú fún mi, dáríjì mí. Olúwa dáríjì mí, dáríjì mí. Ọlọ́run dáríjì mí, ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa ṣàánú fún mi, dárí àìṣedéédé mi jì mí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, ṣàánú fún mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa dáríjì mí o. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ohun tí mo fẹ́ ká gbàdúrà lé lórí, òun náà ni mo fẹ́ kó o sọ fọ́lọ́run ní gbólóhùn kan ni. Ṣùgbọ́n kó o tó sọ bẹ́ẹ̀, mo fẹ́ kó o lọ síbì kan nínú Bíbélì, ìwé Ẹ́sírà orí 5 ẹsẹ̀ 14 àti 15. Ó ní pẹ̀lúpẹ̀lú ohun èlò wúrà àti ti fàdákà tí ilé Ọlọ́run tí Nebukadnésárì ti kó láti inú tẹ́ḿpìlì ni ó wà ní Jerúsálẹ́mù jáde, tí ó sì mú lọ sínú tẹ́ḿpìlì Bábílónì. Àwọn náà ni Kíruṣì ọba kó láti inú tẹ́ḿpìlì Bábílónì jáde, a sì fi wọ́n lé ẹnìkan lọ́wọ́, orúkọ ẹni tí jẹ́ Ṣeṣibásárì, ẹni tí òun fi jẹ baálẹ̀. Òun sì wí fún un pé, kó ohun èlò wọ̀nyí lọ, kí o fi wọ́n sí inú tẹ́ḿpìlì tí ó wà ní Jerúsálẹ́mù, kí o sì mú kí a tún kọ́ ilé Ọlọ́run yìí sí ipò rẹ̀. Sórí báyìí, ohun èlò tí à ń lò nílé Ọlọ́run tán kó lọ sí Bábílónì, ọba kan jẹ, ó wá kó ohun èlò lọ. Ọba kan tún jẹ, ó ní kán dá ohun èlò padà, kán sì tún tẹ́ḿpìlì ilé Ọlọ́run kọ́. Ohun tá a ti kó lọ nínú ayé rẹ̀, ṣó mọ̀ pé àgọ́ ara rẹ̀ la fi wé tẹ́ḿpìlì yẹn? Bíbélì sọ wípé àgọ́ yẹn tẹ́ḿpìlì Ọlọ́run rẹ̀ ni. Ohun rere tán ti kó lọ nínú ayé rẹ̀ ńkọ́? Àbó mọ̀ pé ayé rẹ̀ ń tẹ́ḿpìlì rẹ̀? Láti ṣàpèjúwe tẹ́ḿpìlì yìí, ìwọ náà ó lè sọ fọ́lọ́run, ohun tí alágbára ìkà ti kó lọ nínú ayé mi, àsìkí tán ti gbà lọ nínú ayé rẹ̀ ló wà o, ògo tán ti gbà lọ nínú ayé, sọ fọ́lọ́run, ohun tálágbára ìkà ti gbà lọ nínú ayé mi, Ọlọ́run dá padà. Ẹ̀mí mímọ́ o, ọba àwọn ọba, ó yá dá padà. Nebukadnésárì ló kó lọ, ṣùgbọ́n Kíruṣì jẹ́, ó dá padà, torí ẹ̀mí Ọlọ́run wọnú rẹ̀. Olúwa dá padà fún mi. Ohun táwọn ajúnilọ́ ti kó lọ, ohun táwọn wòlíì èké ti kó lọ nínú ayé mi, Jésù dá padà. Máa gbàdúrà yẹn, máa gbà tìkanra, máa gbà bí ẹni tó yẹ kó ti gòkè tí ò tí ì gòkè, bí ẹni tó yẹ kó ti jókòó sórí àga ọlá tí ò tí ì débẹ̀. Máa sọ fọ́lọ́run, Olúwa, ohun tán ti kó lọ mọ́ mi lọ́wọ́, Olúwa dá padà fún mi, dá padà fún mi, dá padà fún mi. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo gbàdúrà, ohun rere tálágbára ìkà ti kó mọ́ ọ lọ́wọ́, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó dá padà. Mo sọ tẹ́lẹ̀, ìwọ tó rí àmì ṣe, ohun rere tí ìkà ti kó lọ mọ́ ọ lọ́wọ́, Ọlọ́run kó dá padà fún ọ. Ohun tájúnilọ́ ti kó lọ mọ́ ọ lọ́wọ́, ẹ̀mí mímọ́ kó dá padà fún ọ. Lórúkọ Jésù Násárẹ́tì, ohun tó dá tọ́ta ti kó lọ nínú ayé rẹ, Ọlọ́run kó fi iná dá padà. Ẹ̀mí mímọ́ kó dá padà. Ọba àwọn ọba kó dá padà. Ohun tájúnilọ́ ti kó lọ, ẹ̀mí mímọ́ kó fi iná dá padà. Lórúkọ Jésù, ó yá gbà padà, gbà padà. Gbogbo ìkólọ rẹ, Ọlọ́run kó máa gbà padà, kó gbà padà, kó gbà padà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí wa pé a kú àdúrà lórúkọ Jésù, ò ní gbàgbànú àdúrà o. Rántí màmá wípé mo sọ fún wa wípé 100 days ń lọ lọ́wọ́, àwa tá wà nílùú Mínà. Àárọ̀ la máa ń pàdé ní aago 6 sí 7. So ní Nìkàngbé, tó bá ti déré Nìkàngbé àti Jọ́sàngúràrà, kò text mi lórí nọ́mbà tí mo fi síta yẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ó rẹ́rìí jẹ́ o. Ní báyìí, orí Instagram láti máa pàdé mi. Lómi ò mọ ohun tó ṣe Facebook àkáǹtì wa, títí tí Ọlọ́run ó fi bá wa wọnú wọn, ní ó fi bá wa open rẹ̀ padà. So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So mo bẹ̀ wá, ẹ dákun, ẹ jẹ́ ká pàdé lórí Instagram ní àárọ̀ Tuesday, Wednesday, Thursday, Ajíwọlé 477. Yóò dára fún yín lórúkọ Jésù. God bless you all. Hallelujah. Oh, ká hallelujah yẹn dáadáa o. Praise the Lord.